ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ojú tẹ́ fi ń wò wò ní fọ́, etí tẹ́ fi máa ń gbọ́ mi ní gbogbo ìgbà kò ní di lágbára Elédùwà. Ohun tí à ń tẹ̀síwájú nínú ẹ̀ náà ni àṣà ìgbéyàwó yìí náà la ṣe ń kọ́ wa. Lẹ́yìn ìgbà tí ìyàwó ti tẹgbá mọ́lẹ̀ tó ti wọlé, wọ́n wá lọ bá ọkọ ẹ̀ níbi tán fọkọ pamọ́ sí, torí kò gbọdọ̀ bá ọkọ lé bí mo ti sọ fún wa tẹ́lẹ̀. Ọkọ yẹn tó bá ti wá dé, a wá lọ bá ìyàwó yẹn ní yàrá ibi tí wọ́n fi pamọ́ sí. Ǹjẹ́ mọ̀ pé gbogbo àwọn tó mú ìyàwó wá, àwọn obìnrin ilé ni o, àwọn ọmọlé lọ́kùnrin yẹn ni o, àti àwọn aráalé ọkọ, wọ́n máa ṣàrìsùn, wọ́n máa jẹ, wọ́n máa mú, wọ́n máa mẹ́mú, wọ́n máa jobì, wọ́n máa jẹ gbogbo ìgbádùn. Wọ́n máa dúró de ọkọ ìyàwó, torí ọkọ ìyàwó ìgbà àkọ́kọ́ lélẹ̀ báyìí tó máa wọlé tí ìyàwó ẹ̀. Wọ́n wá máa dúró de èsì. Àwa pè kinní kan ní ìbálé ní ilẹ̀ Yorùbá. Ìbálé ni ìgbà àkọ́kọ́ tí ọkọ yẹn tó ń súnmọ́ ìyàwó ẹ̀, tó ń tú aṣọ ẹ̀, tó fẹ́ bá ṣe eré lọ́kọláya. Níbi tí àwọn yẹn ti ń jó tán ti ń ṣe, wọ́n á máa retí èsì, bí ẹni ṣèdánwò tó ń retí èsì. Gbogbo wọn bá ṣe wà yẹn náà, inú fu ẹ̀dọ̀ fu làwọn aráalé tó mú ìyàwó wá yẹn máa wà o. Sẹ́mọ̀, inú fu ẹ̀dọ̀ fu ni títí tí èsì ayọ̀ fi máa jáde. Tí ọkọ tí ó bá ti báyàwó ẹ̀ nílé, á wá lọ́dìí, á máa bọ̀ níta níbi tí wọ́n ti ń ṣeré jíjẹ mímu tó ti ń gbádùn ẹ̀mí wọn yẹn. Á wá na aṣọ funfun sókè. Tó bá ti nà sókè pẹ̀lú ẹ̀jẹ̀, á wá nà báyìí. Ẹ wo aṣọ funfun yìí pẹ̀lú ẹ̀jẹ̀ lára ẹ̀. Wọ́n ìyàwó yege nìyẹn. Ariwo ta alẹ́ ariwo ni, wọ́n á pariwo inú wọn á dùn, ayọ̀ wọn á kún. Ìyẹn ni pé ìyàwó yẹn ò dojú ti àwọn òbí rẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n bá nílé, tí wọ́n mú aṣọ funfun tí mo mú lọ́wọ́ ẹ̀ àti ẹ̀jẹ̀ yìí, tí wọ́n bá nílé, ìbànújẹ́ sórí àgbàkodò. Ó ti dojú ti àwọn òbí rẹ̀. Ìyẹn ni wípé ó ti ṣe ìṣekúṣe ní kékeré, ó ti fi ọkùnrin bá rẹ̀ jẹ́. Wọ́n bá nílé. Ṣé ẹlẹ́lẹ̀ tí wọ́n bá lé tó mú tán máa sọ funfun ìjáde fún báyìí, wọ́n á wá gbé odidi ẹmu, ìṣáná odidi, gbogbo nǹkan wọn ó bí ní, gbogbo nǹkan tó máa fi ránṣẹ́ sílé ìyàwó odidi ni. Wọ́n pàrokò sí wọn pé ẹ̀kúnrẹ́rẹ́ la bá ọmọ yín. Ṣùgbọ́n eléyìí tí ó bá jẹ́ pé wọ́n bá nílé, ìtìjú ayé, ẹmu àgbè ìlàjì ni, ìṣáná ìlàjì ni. Ìyẹn ni pé ọmọ yín o ẹ̀kọ́ oníṣekúṣe ni. Ẹgbọ́n náà, ẹ jẹ́ mẹ́nu dúró náà, àṣà Yorùbá máa rẹwà púpọ̀ o. Mo gbàdúrà àwọn ọmọ wo ní dójú tì wá lágbára Elédùwà. Ẹ wá gbọ́ o, gbogbo ibi tí ẹ bá ti wá rí fídíò Culture by Ade Anade, ẹ like, ẹ comment, ẹ follow, paríparí ẹ share. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral.